káàbọ̀. A ò nílò láti wẹjú ká tó dá fi wọn láàrin ọjà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ bá ti gbọ́ mi mẹ́ bá ti mọ̀ pé mi náà ni. Àkòrí ńlá ni mo mú wá gbọ́ngbọ́ o. Ipò yòówù kẹ́nìyàn wà láyé. Ohunkóhun yòówù kó jẹ́ ní rere mọ́ rántí pé àdánwò ni. Ṣé torí owó tó nílò ṣe ń gbéraga? Ọmọ pé ẹ̀dá ni kọ́bọ méjì tó ní. Ọba mímọ́ fowó náà wò ni. Eré kọ́ ọmọ bá kùnà ìní kọ́ wọ́n sá. Ìwọ tẹ́dùmàrè dánlọ́lá mọ̀ bọ́ dúpẹ́ o. Àmọ́ wọ́n mọ̀ gbọ́. Ọlátọ̀ ni a fi náà wò ni. Lọ́jọ́ o bá fẹ́ ṣèṣirò fẹ́ni tó fún ọ lọ́lá. Ọ̀nà tó fi jàjà bọ́ ni mo fẹ́ kọ́ ọmọ gba lérò. Ṣé ọmọ pé ọba mi mú pé o. Adá ni ìwà yẹn pé nínú ohun gbogbo. Ìgbà òjò bá fẹ́ràn, a ṣe pèsè fẹ́ni tó nípe níjà ojú, a jẹ́ kọjọ òkù. Ó torí àmì tó nípe níjà etí, ó dá ṣíṣú òjò sáàyè ń bí. Ńṣe lọ́dún torí tálákà fún ọ lọ́wọ́ o. Bàbá tó ní náírà lọ́pọ̀, owó tó ní, mo ní ọmọ rántí wípé àdánwò ilé yìí jẹ́ àfidánwò ni. Ọjọ́ tálákà bá bá ìrànwọ́ wá sọ́dọ̀ rẹ tó kọ̀ ìlò dí máàkì rẹ kù. Mo ní ọmọ gbọ́ o, tọ́lá yìí wá gbọ́ bọ̀ ọ́. Ó ní ẹ̀dẹ́kùn ẹ̀ràn mi lọ́wọ́ tó fárígá. Ó mọ̀ pé o ti ń ṣàìdá lójú ẹni tó fún ọ lọ́rọ̀ kó o fi lò gbà. Ẹ̀lẹ́ ẹ̀yin ọ̀gá o, ẹ̀yin aláṣẹ aláṣẹ ní rí gbogbo. Ẹ̀yin onípò ńláńlá, mo ní ẹmọ gbọ́ bí mo ti ń wí o. Ẹ̀yin onípò kàbìtìkàbìtì, ẹ mọ̀ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Mo kàn ní ìran yín létí ni, ewu tó ń bẹ níbi ẹgbẹ́ sí mi. Ìṣirò tẹ́ni tó fi yí sípò ó bèrè. Bó bá yá ni mo fẹ́ àjọṣe àgbéyẹ̀wò. Kò sí bàbá ẹni tó lè yẹ ọ́ lọ́wọ́ wò. Ohun tó o bá tẹ̀tí òkú, ajẹ́pọ́nrí tó ń wò mọ̀nà ọ̀run ni. Ọ̀gá onípò ọlọ́lá o. Agbára tó mú lọ́wọ́, ṣebí ló fi ń fọta. Ìgbà tó o bá wá kúrò nípò ọ̀hún kọ́, ohun tí yóò jẹ́ àtúbọ̀ tó bóyá lọ́rọ̀ o mérò. Ẹ̀yin ọ̀rẹ́ kẹlẹ́wà ayá mi létí ni o. Ẹwà tálárun fi hàn mẹ́ bó fi náà wò ni. Ẹ̀dùn ọkàn yín ló wá jẹ́ fún àìmọye ọ̀rẹ́ kẹlẹ́wà yín ló ń ṣe àwà lò. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ilé ayé kọ́ o. Ẹ̀yin ọ̀mọ̀ràn ṣẹ́gun orin kíkọ ni wọ́n ní tàbí o lè kọ́ ni kó yé ní iyeke. Gbogbo àwọn ẹ̀bùn wọ̀nyí mo ní kò jẹ́ nǹkan kan níwájú onímọ̀ rẹ. Ṣebí ńlọba tó fún ọ bẹ̀bẹ̀ ó fi dán ọ̀wọ́ ni. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ mú ọ ṣọ́ra torí àṣìlò ẹ̀bùn wọ̀nyí ẹ̀ mọ́ ọ̀fani sínú láásìgbò. Àdánwò ni ọmọ tó o ní jẹ́ o. Mo ní ọ̀dàpọ̀ ọmọ gbọ́. Ọmọ rẹ tó mọ òwe tó dá ṣẹ́ṣẹ́ ara àdánwò náà ni. Ọjọ́ ọba ṣèṣì tó o ṣe sí ọ̀sẹ̀ kan dáadáa mẹ́ bó o ti bẹ̀rẹ̀ sí ní gé máàkì rẹ ni. Ìbádára kọ́ ọmọ rántí ní gbogbo ìgbà wípé ohun yòówù tó o bá jẹ́ àdánwò ni. Ohun yòówù tó o bá ní àdániwáyé fi náà wò ni. Torí ẹ̀dákọ̀ lóhùn múyangàn kankan lókè èèpẹ̀. Aláwọ̀ kẹ́ mọ́ dánú dúnà o. Mo dánú dúnà mo fẹ́ padà rí àwọn bàbá mi. Bọ́ ọmọ mi mẹ bó ń gbòhùn ẹnu mi. Títí láyọ̀ yín ni mo ń já o. Bá mi gbòyè ni bàbá tó bí mi lọ́mọ ọmọ nílé ọlá